Kama gbagbe asha wa, kama gbagbe asha wa, asha omo Yoruba ko ye ko ma ti e ku o, kama gbagbe asha wa, kama gbagbe asha wa, kama gbagbe asha wa, asha omo Yoruba ko ye ko ma ti e ku o, kama gbagbe asha wa. Abi ni bi baba wa, ohun abi wa bi baba wa ni, asha omo Yoruba ko ye ko ma ti e ku o, ka gba asha na gegege, ka ma gbagbe asha wa, ka ma gbagbe asha wa, asha omo. Awon owo o ifa o ba wa se o adura wa o gba ire bayi la ma mi odu mimo ti Orunmila ti a fe mi keko leni a ri ninu ese omo Ògúndá lowo tutu osani owo osi ti awon baba la o si pa po won ni ka ma pe ni Ògúndá Masa kini mu pe Ògúndá Masa e je ka wo eko ti ifa eko eko wa ṣùgbọ́n ká tó wọnú ẹ̀kọ́ fàyè lọ ẹjẹ́ ká kọ́ fìyìn fún elédùnmọ̀ rẹ̀ ọba tó ga jù lọ ẹ̀bẹ̀ já fìyìn fún elédùnmọ̀ rẹ̀ ọba tó ga jù lọ ẹjẹ́ ká tó fìyìn fún elédùnmọ̀ rẹ̀ ọba tó ga jù lọ Ifangelism. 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 Ire ni ti wá máa jẹ́ torí ìlú ló ń kọ méjì ire náà ló jẹ́ ní àṣẹ elédùnmọ̀ rẹ̀ ire ò ní bọ́ wọn lọ́wọ́ ẹjẹ́ á fi ojú fàyè ká fi kẹ́kọ̀ọ́ ní ẹni tí ifá ẹ bá bí torí ogun tó ń jẹ lómi kò mọbi tó ti wá o elédùn máa yọ ní fogun jà wá àṣẹ ǹjẹ owó lẹnu olúwo àṣẹ pẹmbẹ lẹnu ti fá ẹ wọ ọ̀nà tí mo pe Orunmila tí mo fi jẹ bẹẹ nìbẹrẹ ó ní bẹẹ gẹlẹ ní babaláwo tó ń ṣe lórí kí fá bẹẹ lọ rí làṣẹ lórí fọ sílẹ àwé rẹ rí kì í pẹrí àwé roko kì í popo àwé odò kì í podò bíbá fọ Orunmila níjọ tó ń yebi wọn jọ ṣọta ara wọn ẹbọ ní fánigbọ máa ṣe kí ni bá sọ ó ní àwérẹ rí kì í pẹrí àwérẹ oko kì í ṣe kí ni kì í koko àwérẹ odò kì í podò àlọ ṣe bá fọ Orunmila níjọ tó ń yebi wọn jọ ṣọta ara wọn ẹbọ ní fánigbọ máa ṣe Orunmila lélẹyìí nínú ìlú tó wà ju ifeanyi mánilé Orunmila gbọ́dọ̀ lè ṣe yàn wá nílé Orunmila báwọn kan bá ń jà wá nígbà lọ sílé Orunmila wá ní Orunmila ní kán lọ́lọ́ mọ́ ọ̀nà inú wa ń bí igbe yebe bẹ́ẹ̀ sí ní bínú Orunmila ìbíkí ló dé ṣé Orunmila nìkan ni tọ́ba nílé wá ní àbí tọ́lọ́pọ̀ Orunmila wá wọ́n fẹ́ ṣe nǹkan ní lùlù tọ́hún ló báyìí ti lè wọ̀n lè ṣe tí ibi bá ti wá jí làwọ́ kùtùkùtù yebe wá lọ ṣe èpè mo fẹ́ ká mọ̀ wípé èpè pé oríṣiríṣi o ẹlòmíà ní tọ́ba ṣépè fóun kò ní mọ̀ èpè pé oríṣiríṣi yebe lọ ṣe èpè tó dáa ọ̀tọ̀ ni àfọ̀ṣẹ́ ọ̀tọ̀ ni èpè kí ni mo wí ọ̀tọ̀ ni èpè ọ̀tọ̀ lólùgbòhùn yebe lọ ṣe èpè èpè jẹ̀jẹ̀ nǹkan tó máa ṣe kí ni tó máa ń yára bí àṣà yebe mú èpè tó bá dí làwọ̀ kùtùkùtù yóò máa fi mú èpè lu Orunmila ó ti máa ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìgbà Orunmila wa lọ dáfa Orunmila wa ṣe gbogbo nǹkan kó wá fẹ́ máa mẹ́ẹ̀ nígbà tó Orunmila wa dáwọ́ ìfá méjì ló ti ọkọ̀ Ògúndá Masa lọ yìí wọ́n náà ń wọ Orunmila wọ́n lẹ́nìkan ló ń fogun já ẹ wọ́n lẹ́nu tí sì ń fogun já ẹ wọ́n ló ń tàn nǹkan láfi báyìí sọ̀rọ̀ ni wọ́n ní tó bá ti fẹ́ ṣe ìpè náà wọ́n ló ń tàn nǹkan láfi ṣe ìpè náà ni wọ́n ní ṣe ní kọ́ Orunmila rúbọ wọ́n ní kó lè lọ bọ èṣù Orunmila rúbọ ó pọ èṣù nígbà tó rúbọ tán èṣù náà kọ́ sọ́wọ́n ní ẹ̀la èṣù náà bí tó àbámẹ́jù gbogbo èpè tí yebe bá ti ń ṣe lórí ara ẹ̀ ni kó máa fi gbé gbogbo èpè tí yebe wá ṣe lé Orunmila lórí yebe fún ara ẹ̀ ló ń bọ́ ara ẹ̀ kẹsàn án ló ń bọ́ ara ẹ̀ fowó ẹ̀sàn ẹ̀ pé ara ẹ̀ ifá ẹ̀ sọ fún ẹ pé èpè ṣíṣe ò ṣe nǹkan tó dáa orí àwọn kan wà láyé bó o bá ń ṣépè fún wọn ara ẹ̀ ló ṣépè fún nítorí wọn ò bí rẹ ìwọ ni wọn wá ṣubú wọn bí Orunmila ṣe wá ṣẹ́gun yebe nìyẹn gbogbo èpè tí yebe wá ṣe orí ara ẹ̀ ló fi gbé mo fẹ́ ká mọ̀ wípé gbogbo ẹ̀dá tó bá ń ṣe ìkà àbó ń wá ṣubú ọmọ ènìyàn ìṣubú ara ẹ̀ ní wá kí ni mo wí ìṣubú ara ẹ̀ ló ń wá bọ́ Orunmila ṣe ṣẹ́gun yebe nìyẹn mo ṣe ní ìwúre
gbogbo enikeni ni to ba n to epe la lati fi da eyin ajo wa ru gbogbo epe to ba n ko se le wa lori yo fori are e ase osu ole lo se epe le wa lori yo fori are e ase aje aye ni se epe le wa lori yo fori are e ase obirin ni okunrin ni nji lo wo kutukutu ni n to epe la lati fi da eyin ajo wa ru lati fi da eyin ajo re ru ni ase eledumare yo fori are egbe ase be lo se ma ri ase epe sise ki se kan to da fun mi ni Elédùmarè àbábaṣe. Àṣẹ. Nítorí àsìkò tẹ́yìn ṣé ìpè ẹ máa wọ́n bọ́tọ́ ṣàṣẹ sí. Ìpè burúkú ní jàwá o. Àṣẹ. Bá ò ní rí bí o. Àṣẹ. Ògúndá ṣe ń jó Yebe wá padà gé ìka àbámọ̀ bẹ́nu. Òun ò bá ti má ṣe bẹ́ẹ̀ ń mọ̀ pé ká ọ̀dà. Ìka ọ̀dà ìka ọ̀sùnmọ̀. Ifá burúkú ní ṣe lóru. Àṣẹ. Ìjẹ́ àjọ ni Yebe ń jó àlòyìn ọlọ́run àtúbá ṣe. Wọ́lẹ́ nìkún túbá ṣe lẹ́ẹ̀mejì. Aláwo ni kọ́ máa yìn alábá agbélé ifá agbélé Elédùmarè ẹ̀wọ̀nà tí mo kọ ohun ìlà tí mo fi jẹ́bẹ̀ẹ́ níbẹ̀ ìyàwó ẹ̀rí kì í pẹ́rí. Àwé ewoko kì í poko, àwé ewodo kì í polo, bá kọ ohun ìlà níjọ́ tó ń Yebe wọ́n jọ ń ṣọ̀tá ara wọn ẹbọ ní fáníkọ́ máa ṣe. Ọrùn ìdánikọ́ lọ́bẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ kàṣà ìbáyebé jà, epe Yebe o, kàṣà ìbáyebé jà, epe Yebe. Kàṣà ìbáyebé jà, epe Yebe o, kàṣà ìbáyebé jà, epe Yebe. Ẹni tí a bá dá fà ìpín ifá ìsọ pé nìkan wà tó máa ń ṣe pè fún. Pépè lásán kọ ẹni ẹ̀ ń tàn kọ́ láti ṣe pè fún ni. Kó tètè rúbọ bí o ń tọ́ òṣè máa forí ara ẹ̀rù. Tàbí kẹ́ ìkọ́kọ́ ṣẹlẹ̀ sẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ìfánogun tó ń jẹ oṣù ogun lásán. Ipé àwọn kan tọ́ ìpè là wọ́n fi pàpà ìjẹ. Níṣe ni wọ́n náà rúbọ kí gbogbo ìpè tó ti ṣẹ́ kó lè ṣe kí ni kó lè padà lé wọn lórí. Mo ṣe ní ìwé ìpè burúkú ní ìjáwá o. Àṣẹ. A ò ní dà mí. Àṣẹ. A ò ní gbogbo tì. Àṣẹ. A sì ní rí bi. Àṣẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ń ṣe ìpè sọ wá ní àṣẹ Elédùmarè ìpè ẹ̀ náà ló máa dàrí lórí. Àṣẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àṣẹ. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá kò yẹ kó má ti ẹ̀kú o. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá kò yẹ kó má ti ẹ̀kú o. Ká má gbàgbé àṣà wa. Àbínibí bàbá wa, òun àbíwá bí bàbá wa ni, àṣà ọmọ Yorùbá kò yẹ kó máa ti.